Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún àǹfààní tó tún fún wa ní àti wà lórí ètò yìí ní àkókò yìí. Ẹ ṣé fún gbogbo ọkàn tí ó ń tẹ́tí sí wa tí wọ́n sì ń wo ètò yìí. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo fẹ́ bá wa sọ̀rọ̀ nípa ọkàn wa lónìí. Ipe kí a ní ọkàn tí ó pé sí Olúwa, tó jẹ́ ti Olúwa pátápátá. Ọkàn tó jẹ́ ti Olúwa pátápátá. KRONIKA kejì òun ni ibi tí mo fẹ́ kà ní àkókò yìí. KRONIKA kejì orí 16. Wọ́n ka ẹsẹ̀ 7 tí dé 9. Ẹsẹ̀ 9 yẹn ni mo fẹ́ fi ṣe àfojúsùn mi. Wọ́n wá fi ibẹ̀ bẹ̀rẹ̀ sí pè wá níjà. KRONIKA kejì orí 16. Ẹsẹ̀ 7 tí ìṣẹ̀kan sọ pé ní àkókò náà Hanani aríran wá sọ́dọ̀ Asa ọba Juda. Ó sì wí fún pé nítorí tí ìwọ gbẹ́kẹ̀lé ọba Síríà, ìwọ kò sì gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run rẹ. Nítorí náà ni ogun ọba Síríà ṣe bọ́ lọ́wọ́ rẹ. Àwọn ará Ethiopia àti àwọn ará Libya kí a ṣẹ́gun ogun ńlá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin. Ṣùgbọ́n nítorí tí ìwọ gbẹ́kẹ̀lé Olúwa, òun fi wọ́n lé ọ lọ́wọ́. Torí tí ojú Olúwa ń lọ síwá sẹ́yìn ní gbogbo ayé láti fi agbára fún àwọn ẹni ọlọ́kàn pípé sí ọ̀dọ̀ rẹ̀. Láti fi agbára fún àwọn ẹni ọlọ́kàn pípé sí ọ̀dọ̀ rẹ̀. Inú èyí ni ìwọ hùwà aṣiwèrè. Nítorí náà láti ìsinsìnyí lọ ogun yóò máa bá ọ jà. Olúwa dúpẹ́ fún àkókò yìí. A dúpẹ́ torí pé Ọlọ́run wà níyín. A dúpẹ́ torí pé ọ̀rọ̀ yín wà láàyè. Ọ̀rọ̀ yín sì lágbára. Olúwa ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ kí a lè ṣàkíyèsí ohun tí ẹ̀yin Ọlọ́run fẹ́ ká ṣàkíyèsí nínú ìwàásù yìí. Kí a lè gba ìrànlọ́wọ́ èyí tí ẹ̀yin Ọlọ́run fẹ́ kí a gbà nínú ìwàásù yìí. Olúwa pé kí a lè fi ọkàn sí òtítọ́ ọ̀rọ̀ yìí. Ẹ ràn mí lọ́wọ́ láti sọ bó ṣe yẹ kí n sọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ gba iṣẹ́ yìí ṣe fúnra yín. Kí ẹ fún mi lápẹẹrẹ tó tọ́, àwọn ọ̀rọ̀ tó tọ́, àwọn ẹsẹ̀ Bíbélì tó tọ́, kí ó lè ran àwọn ènìyàn yín lọ́wọ́. Ògo ni forúkọ mímọ́ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ó wù mí láti ka ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì nínú ìwàásù yìí ní ọkàn pípé sí Ọlọ́run. Ọkàn tó jẹ́ pé ti Olúwa ni pátápátá. Ọba tí ó wà ní inú ìtàn tí ò ní, òun ni ọba Asa. Asa jẹ́ ọba tí ó di ọba ní kékeré. Ṣùgbọ́n ènìyàn dáradára ni. Mo tútù sọ, ènìyàn dáradára ni. Tí ó jẹ́ pé ó gba Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n nínú ìrìn àjò rẹ̀, ó ṣe àṣìṣe tó lágbára. Ní òjijì, ó bẹ̀rù. Ní òjijì, ìgbẹ́kẹ̀lé rẹ̀ kúrò nínú Ọlọ́run rẹ̀. Ní òjijì, ìgbẹ́kẹ̀lé rẹ̀ bọ́ sínú ẹlòmíì. Ní òjijì, ọkàn rẹ̀ ó fi kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ṣẹ́rí, ó fi sí ọ̀dọ̀ ẹlòmíì. Ó sì jẹ́ ohun tí kò tẹ́ Ọlọ́run lọ́rùn rárá. Ẹ kí n sọ fún wa pé ó ṣe pàtàkì ọkàn pípé sí Ọlọ́run. Ó túmọ̀ sí pé ọkàn tí a fi jìn pátápátá fún Ọlọ́run. Ọkàn pípé sí Ọlọ́run. Ó túmọ̀ sí pé ọkàn tó yẹ pé gbogbo nǹkan nípa rẹ̀ ó ń wá Ọlọ́run. Ó ń wá ojúrere Ọlọ́run. Ó ń wá láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ó ń wá láti rìn nípa ọ̀nà tí Ọlọ́run fẹ́ kó rìn. Ó ń wá láti ṣe gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìdarí Ọlọ́run. Yàtọ̀ bó ṣe ń wá oore ọ̀fẹ́, tó ṣe ń wá àánú lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ló ń wá láti ṣe bí Ọlọ́run ṣe fẹ́ kó ṣe. Eléyìí ni ọkàn pípé sí Ọlọ́run. Yẹ kí n sọ fún wa pé ju ohun gbogbo lọ, Ọlọ́run fi ọkàn wa. Bíbélì wípé Ọlọ́run wípé ọmọ fi ọkàn rẹ fún mi. Ṣé rí, Ọlọ́run fẹ́ kí a fi tọkàntọkàn wá òun. Ọlọ́run fẹ́ ká fi gbogbo àyà wa wá òun. Ọlọ́run fẹ́ ká fi gbogbo àyà wa gbẹ́kẹ̀lé òun. Ọlọ́run fẹ́ ká fi gbogbo àyà wa gbà òun gbọ́. Ọlọ́run fẹ́ ká fi gbogbo àyà wa sí ọ̀dọ̀ òun nìkan. Ó ṣe ní láàánú pé ọ̀dọ̀ olóṣèlú ọ̀pọ̀lọpọ̀ ọkàn àwọn ènìyàn wa.
ó ṣe láàánú pé inú jíjẹ́ gbajúmọ̀ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà. Ó ṣe láàánú pé ọ̀dọ̀ ẹbí àti ènìyàn ẹlẹ́ran ara ó ní ọ̀pọ̀lọpọ̀ ọkàn wà. Ṣùgbọ́n òfin Ọlọ́run fún wa òun ni pé ká fi gbogbo ọkàn wa wá òun. Ẹ kí n sọ fún ọ pé àwọn ènìyàn wà nínú Bíbélì tí wọ́n fi ọkàn wọn wá Ọlọ́run. Ẹ̀yin ẹ wo ọba kejì. Ìwé àwọn ọba kejì orí 20. Ẹ wo ẹsẹ̀ ìkíní rẹ̀. Ní ọjọ́ wọn ni Hezekiah sì ṣàìsàn dé ojú ikú. Àsáà wòlíì ọmọ Ámósì sì tọ̀ wá, ó sì wí fún un pé, báyìí ni Olúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí tí ìwọ ó kú, ìwọ kì yóò sì yè. Nígbà náà ni ó yí ojú rẹ̀ padà sí ògiri, ó sì gbàdúrà sí Olúwa wípé, èmi bẹ̀ Olúwa, rántí nísinsìnyí bí èmi ti rìn níwájú rẹ nínú òtítọ́ àti àyà pípé. Ó pe Ọlọ́run níjà wípé ohun tí mò ń ṣe lójú rẹ, èmi gan mọ̀ ìpè ohun tí mò ń ṣe lójú ìwọ Ọlọ́run dáradára ni. Ṣé ìwọ lè wí báwọn? Yàlè. Dáhùn. Ṣé o lè wí bẹ́ẹ̀? Ẹgbẹ́ ọkọ kan òkun kọ́ńbọ́ọ̀dù. Ṣé o lè wí bẹ́ẹ̀? Aláìṣòtítọ́. Onígbàgbọ́ ni ọ́, ṣùgbọ́n èyí ṣòtítọ́ níbi iṣẹ́ tó ń ṣe. Aago mélòó ló ń débi iṣẹ́? Ìbẹ̀rù Ọlọ́run mélòó ló wà lọ́wọ́ rẹ? Ìwọ tó ń yíwèé, ìwọ ò mugbó, ìwọ ò mutí, ìwọ tó ń rédè òru, ìwọ wọ̀bìà, ìwọ onílara, inú rẹ kìí dùn sí tẹ̀síwájú ẹlòmíì. Ṣé o lè sọ pé Olúwa, mo wá ọ pẹ̀lú ọkàn pípé? Kò tẹ́ ọ lọ́rùn kẹ́lòmíì ṣe rere torí pé wò tí ì bímọ, èèbẹ́ tó bímọ yọ̀, èè lọ kó mọ, ò tí ì ṣègbéyàwó, èè lọ gbéyàwó ẹlòmíì. Inú rẹ̀ dùn sí. Ṣé o lè sọ pẹ̀lú gboyà? Ǹjẹ́ o mọ̀ pé ó ṣe pàtàkì wípé kí èmi àti yín kí á rìn níwájú Olúwa pẹ̀lú ọkàn pípé? Ǹjẹ́ ìmọ̀dí tí mo fi bẹ́ẹ̀? Torí pé Olúwa fẹ́ kí á rìn níwájú òun pẹ̀lú ọkàn pípé. Ó ní KRONIKA kejì yẹn ló fi sọ bẹ́ẹ̀ fún wa ní orí 16 yẹn, ẹsẹ̀ 9 yẹn. Ó ní nítorí ojú Olúwa ń lọ sí wá sẹ́yìn ní gbogbo ayé láti fi agbára fún àwọn ẹni ọlọ́kàn pípé sí ọ̀dọ̀ rẹ̀. Ṣé ẹ rí, téèyàn ò bá ti rìn pẹ̀lú ọkàn pípé níwájú Olúwa, ìwà aṣiwèrè lèyàn máa wù. Ẹ̀gbọ́n kan tó wí fún ni, ó ní inú èyí ni ìwọ hùwà aṣiwèrè. Téèyàn bá sì ti rìn pẹ̀lú ọkàn pípé níwájú Olúwa, èèyàn kàn máa jagun tí kò yẹ kó máa jà ni. Mo sọ fẹ́nìkan láìpẹ́ yìí, mo ní o ò nílò láti gbàdúrà pé Olúwa bá a jẹrun wí. Ó ní kí ni mo wí? Mo ní o ò nílò láti gbàdúrà pé Olúwa bá a jẹrun wí. Máa san ìdá mẹ́wàá rẹ̀. Tó o bá san ìdá mẹ́wàá pẹ̀lú ọkàn pípé, gbọ́ mi dáadáa, kí ni Olúwa yóò ṣe o? Yóò bá a jẹrun. Ó ní èmi ò bá a jẹrun wí nítorí rẹ̀. O ò nílò láti sọ pé Olúwa, pa mí mọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, Bíbélì wípé òun ò pa ọmọ ní àlàáfíà pípé. Ọkàn ẹni tó ṣe kí ni o, tó sinmi lé ọ. Ṣùgbọ́n kò jẹ́ pé awakọ̀ la sinmi lé, ara wa la sinmi lé. Mo mọkọ̀ ìwà, òun mọ́nà ọdún tí mo ti ń wakọ̀. A máa sinmi lé ọgbọ́n orí wa púpọ̀ jù. Iṣẹ́ tá à ń ṣe yẹn ó wá yíwọ́ torí pé o ti sinmi léra rẹ púpọ̀ jù ni, o kì í sinmi lé Ọlọ́run. Jẹ́ kí n sọ fún ọ pé
yí ọkàn rẹ sí ọ̀dọ̀ Olúwa nìkan. Kí ni mo ní kó ṣe? Yí ọkàn rẹ sọ́dọ̀ Olúwa nìkan. Set your heart towards God. Torí pé ohun Olúwa ní kì í kùnà. Torí pé ohun Olúwa òun ló mọ òpin ṣáájú ìbẹ̀rẹ̀. Torí pé ohun Olúwa òun ló pé ní gbogbo ọ̀nà rẹ̀. Torí pé ohun Olúwa gẹ́gẹ́ fúnra rẹ̀. Òun ló lè ṣe ohun gbogbo tó sì lè mú èròǹgbà ọkàn rẹ ṣẹ. Ṣùgbọ́n o ti ṣí ọkàn rẹ séèyàn. O ti ṣí ọkàn rẹ sí ara rẹ. O ti ṣí ọkàn rẹ sí àwọn nǹkan tó ní. Ó dàbí ọkùnrin ọlọ́rọ̀ ni tó di ní dúkìá tó ní kọ́kàn ń wá máa jẹ kó máa mu kó wá sanra. Ẹ̀mọ̀ kan tí Bíbélì pè ní aṣiwèrè. Kí ni Bíbélì pàṣà ní nígbà tí kò gbẹ́kẹ̀lé Ọlọ́run mọ́? Aṣiwèrè. Ẹni tó bá ti gbẹ́kẹ̀lé dúkìá rẹ̀, tó gbẹ́kẹ̀lé ẹbí rẹ̀, tó gbẹ́kẹ̀lé owó rẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ ojú máa ń tì wọ́n. Fọkàn rẹ sọ́dọ̀ Olúwa. Ṣí ọkàn rẹ sí ọ̀dọ̀ ta ni o? Sí ọ̀dọ̀ Olúwa. Sìn pẹ̀lú ọkàn pípé. Kì í kà ṣe pé kò kàn ṣí ọkàn rẹ sọ́dọ̀ Olúwa nìkan fún àwọn tó lè ṣe fún ọ àti fún àwọn tí yóò ṣe fún ọ. Ṣùgbọ́n láì retí ohunkóhun, sin Olúwa tọkàntọkàn lọ́dún yìí. Rí dájú pé òun sìn pẹ̀lú kíní o, pẹ̀lú gbogbo ọkàn rẹ. KRONIKA kìíní orí 29 29 ẹsẹ̀ 19. Ìbéèrè yín sì fi ọkàn pípé fún Sólómọ́nì ọmọ mi láti pa òfin rẹ mọ́. Ṣẹ́rí ní sísin Olúwa pẹ̀lú ọkàn pípé ó túmọ̀ sí pé ó máa pa òfin rẹ̀ mọ́. Sì lábẹ́ òfin, abẹ́ orí ọ̀fẹ́ ló wà. Rárá. A kò lè tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ ká ní kó orí ọ̀fẹ́ kó máa pọ̀ sí. Ó fẹ́ kó orí ọ̀fẹ́ kó máa lé orí ọ̀fẹ́ fún ọ. Ó fẹ́ kí ìbùkún kó máa lé ìbùkún fún ọ. Ó fẹ́ kí ojúrere kó máa lé ojúrere fún ọ. Ó fẹ́ kí ìṣẹ́gun kó máa lé ìṣẹ́gun fún ọ. Ó fọkàn rẹ pa òfin Ọlọ́run mọ́ ni o. Ohun tí Ọlọ́run bá ní ṣe, gbàdúrà. Ka Bíbélì ṣe ohun tí Bíbélì sọ, bẹ́ẹ̀ ni. Gbọ́ràn, ṣe. Jèrè ọkàn, ṣe. Èyí tó fi sọ pé Olúwa wà pẹ̀lú mi, ṣá lọ jèrè ọkàn. Ó ní kí èsì mi wà pẹ̀lú yín títí tó fi dé òpin ayé. Wò mí, arákùnrin àti arábìnrin, níbo lọkàn rẹ wà? Ǹjẹ́ o fi tọkàntọkàn sí Olúwa bí? Dáfídì mọ̀ pé ohun tí Sólómọ́nì nílò nìyẹn. Torí náà ṣe kí ni o? Ó gbàdúrà fún pé kó lè fi ọkàn rẹ̀ sí Olúwa. Kó lè fi ọkàn rẹ̀ tẹ̀lé òfin Ọlọ́run. Pé tó bá ti ṣe látọkàn wá, yóò jẹ jáde. Ẹlòmíì inú wa á máa rìn òwò. Ẹni Ọlọ́run ọkàn ló ń wò, kò wo ojú. Èmi gbàgbọ́ bẹ́ẹ̀. Pé Ọlọ́run ń wo ọkàn, pé kò ṣe kí ni? Kò wo ojú. Ṣé rí? Ṣùgbọ́n ọkàn tó bá dáa yóò mú ojú tó dáa wá. Wàhálà tá a ní ni pé ọkàn wa ò dáa. Àìṣe ni tó jẹ́ pé ọkàn wa jẹ́ ti Olúwa. Ìdí tó fi wọṣọ tó wọ̀ ẹ́ ni pé ọkàn rẹ nǹkan tayé ló wà. Ìdí tó fi rìn ó ní pé ọkàn rẹ kò sí nínú ìfẹ́ Ọlọ́run. Ìdí tó fi ń ṣe ohun tó ń ṣe. Tó yẹ pé ọmọ aráyé gan mírí fún ọ pé àwọn ọmọkùnrin wọn a sì tún fi yarí sétí. Wọ́n á tún lu mú àwọn ọmọkùnrin. Wọ́n á dirun bí obìnrin, wọ́n fẹ́ di obìnrin dandan. Irun arí bíi ti wèrè lọ́ọ̀kan. Omi àrí bíi Ṣàngó. Wọ́n sì mọ àwọn ohun èlò orin ṣe dáradára. Wọ́n wá máa sọ pé Ọlọ́run ń wo ọkàn, kò wojú. Níbo ló ti kọ́run dídì? Ṣé nínú Bíbélì ní dídì ọkùnrin? Dáhùn. Ṣé nínú Bíbélì àbí lórí móhùnmáwòrán nínú ayé?
lórí social media. Torí pọ́kàn rẹ kì í ṣe tolúwa. Wọ́n ṣe máa bẹ̀ ọ́ pé kó wá lẹ́sìn ni. Wọ́n ṣe máa bẹ̀ ọ́ pé kó wá lọ jèrè ọkàn ni. Wọ́n ṣe máa bẹ̀ ọ́ pé kó wá gbàdúrà ni. Tí wọ́n bá polówó ìpàdé àdúrà ò ní yọjú síbẹ̀. Ìwọ fúnra rẹ ò bọ́ lọ́rùn rìn, ò kì í dá bọ́ lọ́rùn rìn. Olórin yẹn ní jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ. Jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ. Ó ṣe pàtàkì pé kí ayé wa kó jẹ́ èyí tó yẹ pé ohun tá à ń ṣe látọkàn wa ni. Ṣùgbọ́n kì í ṣe ọkàn fún ara wa. Torí mo mọ̀ pé nìkan ti sọ fún ọ pé tẹ̀lé ọkàn rẹ. Rárá. Bíbélì kọ́kọ́ sọ pé fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, tọkàntọkàn kó kọ́kọ́ gbẹ́kẹ̀lé Olúwa. Lẹ́yìn ìgbà yẹn kó tó wá fi tọkàntọkàn ṣe kí ni o, kó máa sin Olúwa náà. Tí wọ́n bá kí ọ kú iṣẹ́ nílé ìsìn yín, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Tí wọn kò bá kí ọ kú iṣẹ́, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Tí wọ́n bá kà ọ́ mọ́ àwọn tó ṣe dáadáa lọ́dún yìí, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Tí wọn kò bá kà ọ́ mọ́ àwọn tó ṣe dáadáa lọ́dún yìí, ògo ni fọ́lọ́run. Kì í ṣe pé mi ní lọ ṣọ́ọ̀ṣì yẹn mọ́. Ìní bá wọn ṣe ohunkóhun mọ́. Ìní ṣe iṣẹ́ ìsìn kankan mọ́. Rárá. Jẹ́ kí ọkàn rẹ kó dàbí ọkàn Dáfídì. Orin Dáfídì orí 121 ẹsẹ̀ 2 ni wọ́n ti dá dúró lónìí. Bíbélì wí pé èmi ó máa rin ìrìn mi pẹ̀lú ọgbọ́n ní ọ̀nà pípé. Nígbà wo ni ìwọ ó tọ̀ mí wá? Èmi ó máa rìn nínú ilé mi pẹ̀lú àyà pípé. Nílé, lóko, nígboro, nílé ìsìn. Kì í ṣe pé kó jó nígbàgbọ́ léèsì kó má jó nígbàgbọ́ níbi iṣẹ́. Kì í ṣe pé kó jó nígbàgbọ́ nílé ìsìn kó má jó nígbàgbọ́ sáwọn ọmọ rẹ. Oríṣiríṣi làwọn alàgbà tá a ní láyé òde òní. Àwọn alàgbà tí wọ́n ń fẹ́ àwọn ọmọ akọrin. Àwọn ọ̀gá akọrin tí wọ́n ń fẹ́ àwọn ọmọ akọrin. Àwọn ni o, tí èṣe ẹyọkan tí èṣe méjì. Àwọn olùṣọ́ àgùntàn tó ń fẹ́ àwọn ọmọ ìjọ. Wọ́n sì máa ṣe bí èèyàn Ọlọ́run ní gbangba, ní kọ̀rọ̀ ńkọ́. Àdídé ní kíbi tó wà sẹ́ẹ̀. Kó máa rìn ní ọ̀nà pípé níwájú Olúwa. Nínú ilé rẹ̀, má fohun burúkú kankan síwájú rẹ̀. Gbé ohun búburú kúrò ní èrò ọkàn rẹ̀. Jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó jẹ́ ìlépa rẹ̀. Ìgbà náà la lè sọ pé ọkàn rẹ̀ wà fún ta ni o, fún Ọlọ́run. Orin Dáfídì 108. Orin Dáfídì 118 ẹsẹ̀ 1 wípé Ọlọ́run, ọkàn mi ti múra, èmi ó máa kọrin, èmi ó sì máa fi ògo mi kọrin ìyìn. Jí ohun èlò orin mímọ́ àti dùrù, èmi fúnra mi yóò máa sì jí ní kùtùkùtù. Èmi ó máa yìn Olúwa láàrin àwọn ènìyàn, èmi ó máa kọrin sí ọ láàrin àwọn orílẹ̀-èdè. Ní kùtùkùtù àwọn èèyàn lè mọ̀ sí bẹ́ẹ̀. Sórin tó ń kọ́ léèsì náà ló ń kọ nílé. Àti yí ọmọ gbọ́ church mind, ọkàn ṣọ́ọ̀ṣì wà lọ́tọ̀, ọkàn ilé wà lọ́tọ̀. Rárá. Ní ilé ìsìn kí ọkàn rẹ jẹ́ ti Olúwa sẹ́ẹ̀. Nínú ilé kí ọkàn rẹ kó jẹ́ kí ni o, ti Olúwa. Ní ilé ìsìn kórìn rẹ jẹ́ ti Olúwa. Níbi iṣẹ́ kórìn rẹ kó ṣe jẹ́ ti ta ni o, Olúwa. Ní ọ̀dọ̀ ọkọ kórìn rẹ kó jẹ́ ti Olúwa. Lọ́dọ̀ àwọn ọmọ káwọn ọmọ rẹ sọ pé orin rẹ̀ orin Olúwa ni. Mo pè ọ́ níjà lónìí wípé tí wọ́n gan bá rí pé ọkàn rẹ jìnnà sí Olúwa, béèrè fún ọkàn fún Olúwa. Dáfídì béèrè fún ọkàn fún Olúwa fún Sólómọ́nì. Ìwọ náà béèrè fún ọkàn fún Olúwa fúnra rẹ̀. Ẹ̀yin òbí, ẹ béèrè fún ọkàn fún Olúwa fáwọn ọmọ yín.
ẹ̀yin ń gbàdúrà lójoojúmọ́ Olúwa jẹ́ kí n lè fẹ́ ọ sí, ṣé ẹ̀ ń gbàdúrà pé Olúwa jẹ́ káwọn ọmọ yìí lè fẹ́ràn rẹ pẹ̀lú. Ní ọdún yìí ẹ jẹ́ ká rí pé ọkàn wa ó wà fún Olúwa. Ṣùgbọ́n ìpìlẹ̀ kọ́kàn wa wà fún Olúwa ni pé kí Jésù gan máa gbé nínú ọkàn rẹ, kí Jésù jẹ́ olùgbàlà ayé rẹ, kí Jésù jẹ́ ọ̀nà kan ṣoṣo tí ìwọ mọ̀, tí ìwọ sì gbà tó ń lọ sọ́run. Torí pé kò sọ́nà míì. Bíbélì wípé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, torí kò sí orúkọ mìíràn tí a fi fúnni lábẹ́ ọ̀run ní èyí tí a lè fi gbà wá là. Jésù wípé èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Kọ́kàn rẹ tí ẹ lè jẹ́ tolúwa pátápátá, nǹkan àkọ́kọ́ ni pé o gbọ́dọ̀ ní Jésù lólùgbàlà. Nítorí rẹ ni Jésù ṣe kú, nítorí rẹ la ṣe sín, nítorí rẹ ló ṣe jí dìde. Tó o bá lè gbà á sínú ọkàn rẹ lónìí, yóò fún ọ níyà àìnípẹ̀kun, ó di ọmọ Ọlọ́run, ó bọ́ lọ́wọ́ ègbé ọ̀run àpáàdì, ó sì di ẹni tó ń lọ sí ìjọba ọ̀run. Ó ní báwo lèèyàn ṣe ń gba Jésù? Èèyàn gbọ́dọ̀ mọ ara rẹ̀ ní ẹlẹ́ṣẹ̀. Bíbélì wípé gbogbo wa la ṣáà ti ṣẹ̀, tá a sì ti kùnà ògo Ọlọ́run. Gbọ́dọ̀ mọ̀ pé iṣẹ́ rere rẹ kò lè gbà ọ́ là. Ló sọ pé nítorí nípa oore ọ̀fẹ́ la fi gbà yín là nípasẹ̀ ìgbàgbọ́. Èyí kì í ṣe tẹ̀yin tìkára yín. O gbọ́dọ̀ mọ̀ pé ikú sì lè rí ẹ̀ṣẹ̀ rẹ, nítorí ikú lè rí ẹ̀ṣẹ̀. Orí àwọn èèyàn búburú la ó dà sínú iná àti orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run. O gbọ́dọ̀ wá rántí pé Jésù kú, asín, ó sì jíǹde torí rẹ. Bíbélì wípé ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Sórí tó bá wá lè gbàgbọ́ pé ikú, sísìn àtàjíǹde Jésù ó san gbèsè ẹ̀ṣẹ̀ rẹ tó ti kọjá, ẹ̀ṣẹ̀ rẹ ti sìn, àti gbogbo ẹ̀ṣẹ̀ títí dọjọ́ kú. Tó wá pe Jésù sínú ọkàn rẹ, Jésù yóò wọlé, yóò fún ọ níyà àìnípẹ̀kun. Ó dọ ọmọ Ọlọ́run tí ẹnu, ó bọ́ lọ́wọ́ ìgbé ọ̀run àpáàdì nìyẹn. Tó bá ti wá ṣèyí tán, tó ti mọ̀ pé o ti ń lọ ìjọba ọ̀run, ìgbé ayé aṣẹ́gun la fẹ́ kó o máa gbé. Yí ọkàn rẹ sọ́dọ̀ Jésù láti máa sìn. Gbọ́ mi dáadáa, kì í kàn ṣe pé kó kàn yí ọkàn rẹ sọ́dọ̀ Jésù láti máa sìn nìkan. Ṣùgbọ́n máa fi tọkàntọkàn sìn Jésù. Eléyìí yóò jẹ́ kí ìgbé ayé Kristẹni rẹ kó jẹ́ ìgbé ayé aṣẹ́gun. Yí ọkàn rẹ sọ́dọ̀ Jésù lónìí. Tẹ́rì rẹ bá. Ṣé o fẹ́ gba Jésù? Gbé sọ́kàn rẹ wípé Jésù ọmọ Ọlọ́run ṣàánú èmi ẹlẹ́ṣẹ̀, kí o sì gba ọkàn mi là. Mo gbà ọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà ọkàn mi lónìí. Mo gbàgbọ́ pé ikú, sísìn àtàjíǹde rẹ san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Jésù, mo dúpẹ́ torí pé o ti gbà mí là. Jésù Olúwa wa. Àmín. Bàbá, a dúpẹ́ fún àwọn tó ti pe Jésù sọ́kàn wọn àtàwọn tó ti gba Jésù tẹ́lẹ̀. Olúwa jẹ́ ká ní ọkàn fún ìwọ Ọlọ́run. Jẹ́ kí gbogbo ọkàn wa kó wà lọ́dọ̀ ìwọ Ọlọ́run, kó wà nínú ọ̀rọ̀ rẹ, kó wà nínú ìfẹ́ rẹ, kó wà nínú iṣẹ́ rẹ, kó wà nínú ọ̀nà rẹ gbogbo. Ẹ jọ̀ọ́ Ọlọ́run, ẹ ràn ọkàn wa lọ́wọ́. Jésù Olúwa wa. Àmín. Mo fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín 07038085652 àti 07087682122 àti 07055307492. Ó dàbọ̀. Oore ọ̀fẹ́ ṣá.